Ẹ jẹ́ á gbàdúrà. Let us pray. Olúwa a dúpẹ́ lọ́wọ́ yín Lord, we thank you fún àǹfààní mi ìta tó ní láṣálẹ́ yìí láti wá síwájú yín. for another privilege to come to your presence. Ẹ̀yin Ọlọ́run lè pè wá ẹni ká wá. Because you call us that we should Àwa náà dẹ̀ ti dé síwájú yín Ọlọ́run be in your presence now. láti gbọ́ nǹkan tí Ọlọ́run alààyè ní fún wa. To hear what you have for us. Olúwa afẹ́kẹ́ bá wa sọ̀rọ̀ láti inú ìwé mímọ́ jáde wá. We want us Orúkọ to Jésù wa ṣe bẹ́ẹ̀ fún wa. hear us from your scripture. Ògo ni forúkọ yín. Hallelujah. Ohunkóhun tó bá lòdì sí wa ní orúkọ Jésù sọ wọ́n dà fún. Amen. Ẹ wá gba gbogbo ògo. Amen. Orúkọ Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i fún àṣálẹ́ yìí. Thank God once again for this evening. Ọlọ́run lolùgbàlà. God is the Savior. Ìjọba àdé ń wo ó wà nù Tímótì kejì What we are examining is Orí 2 ìkejì. Timothy chapter 2, ẹsẹ̀ ìkíní péré. verse 1. Nítorí náà, Nítorí náà, ìwọ ọmọ mi, ìwọ ọmọ mi, tí alágbára nínú oore ọ̀fẹ́ ti bẹ nínú Kristi Jésù. inú ibi tá a ti lè lágbára nìyí. Nínú That oore is the only ọ̀fẹ́ place tí ń bẹ nínú Kristi. where we can be powerful. That is in Ẹ the bá grace kà of sísàlẹ̀. Jesus. Ẹ Reading bẹ̀rẹ̀ sí further, máa rí ó ń sọ̀rọ̀ nípa Jésù see ọmọ talking Dáfídì. about Jesus. How we can see Ẹni him. tó kú tọ́lọ́run alààyè gbé dìde. He that died and God raised him. Ó tírèsì lẹ̀ lọ gẹ́gẹ́ bí ọba. Gẹ́gẹ́ bí ni mo pè é. Gẹ́gẹ́ bí ọba. He put him as a king. Nǹkan tó dẹ̀ wá ṣe, ó ní pé kó gba ènìyàn kó dá wa padà sípò ọba. The purpose of his coming to this world is to restore us to our kingship Eléyìí tá a wò lánàá position. tí mi ò What tún we ní padà considered sí. yesterday, which we are not. Tí mo dẹ̀ wà kó yé wa. Ẹ kí hallelujah. Hallelujah. Òun ni Jésù Kristi tó wá àwọn ẹni táyé ti pa lápàsáyé tó wá wọn kiri. Jesus that is looking for those who have been Gẹ́gẹ́ bí olùtọ́jú, have there. ó dẹ̀ gbé lọ sílé èrò. As he take care of them, took Ó him ní ká máa to tọ́jú ẹ̀ kó ń lọ. said Òun he tún máa padà wá. took care of him that he will come back. Gbogbo nǹkan tó bá ná lé lórí, All the wọ́n á wá san fún wọn. he will pay them. Tẹ bá dẹ̀ ká sísàlẹ̀ 35 ládé lánàá. Reading further, Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé gan-an ó gbé jáde fún wa. what is happening in the house. Láti Reading 38 to us. títí dé 40 ẹ̀. That is from verse 38 to 40. Nílé Màtá àti Màríà. In the house of Martha and Ẹnìkan ń Mary. jọ́sìn, One of them was worshiping, ẹnìkan ń sìn, one was serving. sábì. Àwọn méjèèjì Jésù fẹ́ràn wọn. Jesus loved both of them. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé nìyẹn. That ká was jókòó what sẹ́sẹ̀ was Kristi. happening at home. Ká máa gbọ́ ọ̀rọ̀. To sit in the lap of Jesus. Ìyẹn ló máa wọ ẹgbẹ́ wa nù nínú ayé tá a wà yìí. That is what will wash away our wound in this world. Yìí sì yẹn nìkan. Not only Ká that, tún máa sojúṣe wa níwájú Ọlọ́run. then we must do our responsibility. before God. Àníyàn ni Màtá ní kí Jésù ń àníyàn tó ní lọ́kàn yẹn ni Jésù ń gbégi lé lórí. What the aspiration of Martha Nígbà bá was dé what ìjọ Jesus ìkọkànlá ẹsẹ̀ karùn-ún. was condemning. Wọ́n ní ẹ bá mi kà á, Jòhánù orí tí n fi parí ìtàn náà nìyẹn. Jòhánù orí ìkọkànlá ẹsẹ̀ karùn-ún. John 11 Ẹ̀ka. verse 5. Jésù fẹ́ràn Màtá Ṣẹ̀rí bẹ́ẹ̀ Jésù kí ni? Jesus Jésù loved fẹ́ràn Màtá àti arábìnrin rẹ̀ àti arábìnrin rẹ̀ àti Lásárù. àti Lásárù àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Now, Jesus loved Martha and her sister Àwọn and mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló Lazarus. kàn wá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí mi ò sọ̀rọ̀ That dé is what we are concerned about as a Christian, though I didn't talk about it. Lásárù yesterday. lẹni tó rí ìrànlọ́wọ́ gbà. Tá a gbé Lazarus dìde nínú received òkú. help, Ó raised tún from jókòó the pẹ̀lú dead, Jésù. Ó ń fellowship pẹ̀lú sat with Jesus and Christian fellowship. fellowship. Màríà ń tiẹ̀ ó dún òkú sẹ́sẹ̀ Jésù. Ó ń jọ́sìn sí. Mary Christian himself worship. sitting in the lap of Jesus, Màtá ń tiẹ̀ worshiping. Christian service. While Martha was serving Christ. Nǹkan tí mẹ́tẹ̀ẹ̀ta ó fẹ́ràn wọn. He loved both of them. So all kì of í ṣe pé them. bóyá Jésù ní ká má sìn. Not a máa that Jesus sìn. said you shouldn't serve him. So ìyẹn fún àná. That is for yesterday. Eléyìí tá a fẹ́ wò lénìí. What we want to consider today. Ẹ jẹ́ ká sẹ́tù dàn ká jókòó. Mo pe àkórí ẹ̀ ní That Jésù is òun ní gbòǹgbò àti orísun gbogbo ìbùkún fún gbogbo ènìyàn. Jesus, the root And the and channel of all blessings. of all blessings for all men. Fún gbogbo ènìyàn. Jésù lórísun ó ní gbòǹgbò. Jesus Ẹ̀dá is pé the gbòǹgbò root. ibi tá gbòǹgbò máa ń ta gbò mọ́lẹ̀ ni. Orísun The source. ìyẹn ni pé ó ń sàn. Ibi tó ti ń sàn wá That is àtọ̀dọ̀ Jesus Jésù is náà ni. flowing
that is from Jesus. So méjèèjì yìí la fẹ́ wò lénìí, the root and the channel of blessing. Gbòǹgbò. Bó ṣe ṣe mọ́ wa lára. How that one come into fulfillment in our life. Ẹ jẹ́ ká bá mi bẹ̀rẹ̀ láti Hébérù orí ìkíní. Hebrews chapter 1. Ẹsẹ̀ ìkẹta. Verse 3. Nígbà tí Jésù Olúwa wá jíǹde. When Jesus resurrected. Ó jíǹde gẹ́gẹ́ bí olórí àlùfáà. Resurrected as high priest. Nípasẹ̀ mímọ́ ló fi dìde. He resurrected through the Holy Spirit. Adẹ̀gbẹ́ dìde nítorí ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé. He was raised because of the blood of the. So ó dolùfáà àgùntàn, ó tún di olórí àlùfáà. Became a shepherd and high priest. Tẹ́ bá dẹ̀ kíyèsí ní Ísírẹ́lì. When you observe it or look at it in Israel. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá. As I said it yesterday. Àlùfáà olóògbé èrè dání fún ìlú. The priests hold the goodness for the city. Bí ìlú ò bá ṣe rere, tálùfáà bá ti dúró dáadáa. Àtọ́ba ayé wọn dára. If the city didn't do well, once the priest and the king. Bẹ́ẹ̀ni ìpè káwọn èèyàn wọ́n máa ṣèṣe Ọlọ́run. I mean, kọ́ máa bòrìṣà. If people were not doing well, they were. Wọ́n ti àlùfáà wọn bá ti dúró níwájú Ọlọ́run tó rúbọ fún wọn. Once their priest is standing before God and. Ọ̀fọ̀ ọba náà dẹ̀ dúró tó náà ń ka Bíbélì. And the king reading the scripture. Ẹ rí pé ìlú yẹn ibi ò ní bá wọn. That city evil will never be for there. So Jésù dìde gẹ́gẹ́ bí olórí àlùfáà. Jesus resurrected. Ó gòkè lọ sí ọ̀run. Ẹ bá mi kà á. Hébérù orí ìkíní ẹsẹ̀ kẹta gẹ́gẹ́ bí fara. 1:3. Ẹni tí ṣe ìtànṣán ògo rẹ̀. Who being the brightness of his glory. Ó ní ìtànṣán ògo Ọlọ́run. Àti àwòrán òtìkára rẹ̀. And the Ó ní the exact image, the exact picture of God. Tí ó sì ń fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró. And upholding all things by the word of his power. Ó fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró. Lẹ́yìn tí ó ti ṣe ìwẹ̀nù ẹ̀ṣẹ̀. Lẹ́yìn ìgbà tó parí iṣẹ́ ẹ̀ṣẹ̀ tán. When he had by himself twice as sins. Ó jókòó lé ọwọ́ ọ̀tún ọláńlá lé òkè. Ó gòkè lọ, ó jókòó lọ́wọ́ ọ̀tún ọláńlá lókè. Sat down on the right hand of the majesty on high. Ẹ rí pé nínú Hébérù yẹn, inú orí Hébérù ẹ̀rí ìkẹsẹ̀ má wulẹ̀ ká o. In Hebrews chapter 9. Wọ́n ní nínú májẹ̀mú láéláé. In Old Testament. Àwọn àlùfáà ń dúró lójoojúmọ́ láti máa ṣe ẹ̀sìn. Láti máa ṣe ẹbọ tí ò lè mú ẹ̀ṣẹ̀ kúrò. To offer sacrifice that cannot remove sin. Wọn ò ní ìjókòó torí iṣẹ́ wọn ò parí. They have no seat because they haven't finished their work. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Jésù Kristi Olúwa wá ti parí gbogbo iṣẹ́ ìwẹ̀nú ẹ̀ṣẹ̀. After Jesus finished all the cleansing of sin. Ó gòkè lọ sọ́wọ́ ọ̀tún ọláńlá. He ascended to the majestic lọ́wọ́ ọ̀tún the right hand of God. Mo kò tí ẹ̀ láìkì translation kan. Ó ní ó lọ sí place of honour just beside God. Pé ó lọ sí ibi tó lọ́lá jùlọ. Ibi tó lọ́lá jùlọ lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run Jésù gòkè lọ́bẹ̀. Jesus ascended there. Tẹ́ ẹ bá dẹ̀ ti ń gbẹ̀yìn ọmọ Ọlọ́run olórí àlùfáà. Whenever you are hearing that. Amúláàrin ènìyàn náà ni amúláàrin ènìyàn. He was taken out of all men. Adẹ̀yàn fún ènìyàn. And chosen for men, or elected for men. Kì í ṣe wòlíì. It's not a prophet. Bíbélì ò pe Jésù ní wòlíì fún wa. Bible didn't call Jesus prophet for us. Ó pe Jésù ní olórí àlùfáà. Called him high priest. Ìyàtọ̀ tó wà ní àwọn méjèèjì ni pé wòlíì á sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run á wá sọ̀rọ̀ Ọlọ́run fáwọn ènìyàn. The difference between the two is the prophet will come down from God, speak the word of God to the people. Á dìde á lọ síwájú Ọlọ́run nítorí ènìyàn. But the priest will go to the presence of God for man's sake. Nítorí ènìyàn. So Jésù Kristi wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run lẹ́ni gẹ́gẹ́ bí olórí àlùfáà. For the benefit of man. Jesus is in the right hand of God today. As I kì í ṣe kó ń gbọ́dọ̀ Ọlọ́run wá ń sọ fún wa rárá. Tiwa ló ń gbọ́ tó sọ fún Ọlọ́run. Not that is hearing the word of God and interpret it for us, but ó wà bẹ́ẹ̀ torí tiwa ló ṣe wà bẹ́ẹ̀. To God. There for our purpose. Ó dẹ̀ ti wà bẹ́ẹ̀ for the past 2000 years. Ó ti ṣe yẹn lọ́wọ́. There for the past 2000 years. Ó yẹ jẹ́ pé ànílé sọ̀rọ̀ lé púpọ̀. Though we may not be able to talk about torí kò sí oṣù ọ̀hún táwọn ìránṣẹ́ Ọlọ́run tán mẹ́nu kàn. There is no man that the man of God will not talk about it. Ẹ̀kọ́ tó ń kọ̀ wá náà làwọn náà rárá ń lò. What they taught us is what we are. Akọ Jésù mọ́tí. Jesus was crucified. Akú rẹ̀. He was buried. Agbé dìde. He was raised. Ó gòkè lọ sí ọ̀run. Ascended to heaven. Ó tún padà bọ̀. He is coming back. Ìrere nìyẹn. That is the gospel. Paul ní ìrere nìyẹn. Paul said that is the gospel. Àwa náà dẹ́ gbìyànjú láti máa fẹnu ká lè má lọ into details. And we are trying to touch it, though we may not go into details. Ṣé Jésù lọ sí ọwọ́ ọ̀tún Ọlọ́run gẹ́gẹ́ bí olórí àlùfáà? Was in the right hand of God. Ó wá di
orísun ìbùkún gbogbo àgbáyé. now become the source or channel kò of sí blessing ẹnikẹ́ni to tó lè all ro okó gbà nations. tí ò bá dọ́dọ̀ Kristi. No one can receive anything without coming to Christ. so kókó bíi méjì péré ni mo ní lórí ẹ̀. I have just 2 points on that. ẹ kí hallelujah. hallelujah. kókó àkọ́kọ́ Point number 1. Olúwa yóò ṣe ohun gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. God will perfect all that is mine. Olúwa yóò ṣe ohun gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. God will Kókó perfect àkọ́kọ́. all that is mine. kókó èkejì Second point. olórí àlùfáà High priest, àlùfáà tó jókòó lórí ìtẹ́. the priest that is sitting on the throne. priest tó jókòó sórí ìtẹ́. Priest sitting on the throne. bóyá ìyẹn gangan ni kí n fi bẹ̀rẹ̀. Maybe I should start Jẹ́ kí n fi with yẹn that bẹ̀rẹ̀. one. Sekaraya orí ìkẹfà. Zechariah àlùfáà tó jókòó lórí ìtẹ́ ẹ̀ẹ́rán tí ṣe dáadáa máa ń ṣàlàyé sitting ẹ̀ on the throne. kó bá lè yé wa. For a better àlùfáà yìí jókòó sórí ìtẹ́. the priest don't usually ìjẹ́ni tí àlùfáà yìí sọba. it means he is not king. àlùfáà ló máa ń yan ọba. Priest to select king. àlùfáà mọ́ níwájú Ọlọ́run ló máa ń rúbọ sí Ọlọ́run. Is clean or holy before God and offer sacrifice ọba to God. òun ní àṣẹ ó máa ń pàṣẹ. Why king has authority to nípa command ọ̀rọ̀ Ọlọ́run. through the word of God. ṣùgbọ́n tẹ́lẹ̀ kan bá wá dìde tó wá pọ̀ báyìí méjèèjì papọ̀ ẹni ńlá nìyẹn. If someone now combine those two Jésù Kristi positions, is a great man. Jesus is a priest. ọba tún ní He pẹ̀lú. is a king as well. so káwọn nǹkan tí àwọn wòlíì sọ nípa ẹ̀. Let's consider That's what what God Bible says says. about him. amen. Olúwa bùkún wa lórúkọ. Sekaraya orí ìkẹfà. Zechariah chapter ẹ bá mi kẹsẹ̀ ẹsẹ̀ kejìlá ẹsẹ̀ kẹtàlá. verse 12 and 13. sọ fún un pé and speak unto him. báyìí ni Olúwa àwọn ọmọ ogun sọ wípé. Olúwa àwọn ọmọ ogun sọ wípé. Thus speak the Lord of hosts, saying. Wo ọkùnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹ̀ka. Behold the man ẹ wo ọkùnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹ̀ka. Behold the man whose name is the branch. Yóò sì yẹ ẹ̀ka láti abẹ́ rẹ̀ wá. And he shall grow up out of his place. Yóò sì kọ́ tẹ́ḿpìlì Olúwa. And shall be the temple Ẹ̀ka of the yìí ló máa kọ́ Lord. tẹ́ḿpìlì Olúwa. Òun ni yóò sì kọ́ tẹ́ḿpìlì Olúwa. Even it shall be the temple of the Lord. Òun yóò sì rú ògo. And it shall be the glory. Òun yóò sì rú ògo. Yóò sì jókòó, yóò sì jọba lórí ìtẹ́ rẹ̀. And shall sit and rule upon his throne. Yóò jókòó, yóò jọba lórí ìtẹ́ rẹ̀. Òun ó sì jẹ́ àlùfáà lórí ìtẹ́ rẹ̀. And he shall be. Á jẹ́ àlùfáà lórí ìtẹ́ rẹ̀. Ìmọ̀ àlàáfíà yóò sì wà láàárín àwọn méjèèjì. And the counsel of peace shall be between them. Májẹ̀mú àlàáfíà á wà láàárín àwọn mélèlú. Méjèèjì. Covenant of peace will be between them. Ẹ̀yin tẹ́ ẹ bá ń ka Bíbélì tẹ́ ẹ bá ń fòye kà á. If you Ẹ read béèrè àwọn Bible méjì wo ló ń sọ̀rọ̀. knowledge, you'll be asking who are the two. Ó ní ẹ̀ka kan yóò dìde. That a branch Àìsí will àti rise. sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹ̀ka yẹn máa di láti inú gbòǹgbò Dáfídì wá. That branch will rise up from Eléyìí ti ṣe Jésù Olúwa wa. That is Jesus. Ẹ̀ka tó máa jáde nìyẹn. That is the branch that will come up. Ó ní ẹ̀ka tí òun ló máa kọ́ tẹ́ḿpìlì Ọlọ́run. This branch will build the temple of God. Ẹ̀ka tí ló máa gbé ògo ló máa ru ògo. This branch will bear the glory. Ó ní kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Not only that, Ó ní ìgbà tó bá ru ògo yìí tán. Á wá jókòó gẹ́gẹ́ bí àlùfáà lórí ìtẹ́. he will now sit as a priest upon the throne. Á jókòó gẹ́gẹ́ bí àlùfáà lórí He ìtẹ́. will sit as a Májẹ̀mú priest. kan wá wà láàárín àwọn méjèèjì. There is a Àwọn covenant méjèèjì between the two of kí them. kúkú ṣàlàyé ẹ̀ fún wa. Let me explain. Láàárín Ọlọ́run àti Kírísì ni. That is, Májẹ̀mú àlàáfíà wà láàárín wọn. there is a covenant Ìyẹn ni pé kò of sí peace ìjà. there. It means no strife. Ìdí nìyí. This is Jésù Kristi gòkè lọ sí ọ̀run Jesus gẹ́gẹ́ bí ènìyàn. as a man. Dídùn inú Ọlọ́run ni kí gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ wà nínú Kristi Jésù. It is the God rejoicing the Ó níbi gbogbo tí Jésù máa gba ipò tó lọ́lá jùlọ. that God, Jesus will So give the àlàáfíà wà láàárín Ọlọ́run àti ènìyàn ló ń jẹ́ There is bẹ́ẹ̀. a peace between Torí God and Jésù ènìyàn ni lórí ìtẹ́. Jesus is a man on the throne. Jésù ènìyàn ni lórí ìtẹ́. Jesus is a human being Ẹ on bá the kàyé throne. ìyẹn wà nù First Timothy That one is in chapter 2 verse 5. 1 Timothy chapter 2 verse Ó 5. ní Ọlọ́run kan ṣoṣo ní ń bẹ. There's only one God, Olùlàjà kan ṣoṣo ló wà láàárín Ọlọ́run àti ènìyàn. mediator between Ó man and pàápàá God. ènìyàn He himself àní man, Kristi Jésù. even Christ Jesus. So láàárín Ọlọ́run àti Jésù. Between, Kí n kúkú ṣàlàyé ẹgbẹ́ láàárín Ọlọ́run àti ènìyàn. or let me say between God and man, Àdéhùn àlàáfíà ti wà láàárín wọn. there is now a
covenant of ènìyàn ti dọ́wọ́ ọ̀tún ọlọ́run man níbi is tí ò séyàn rí. in the right hand of God. láti ìgbà tó lọ́run alààyè ti dá ènìyàn. Ever since the creation of man, títí di ìgbà tí Jésù wá gòkè yìí. till Jesus gẹ́gẹ́ bí ascended to ènìyàn. heaven, as kò sí ẹnìkan tó dọ́run rí. no man has ever ascended to heaven. Jésù Olúwa wa ló sọ bẹ́ẹ̀ ìgbà tó sọ̀kalẹ̀ ń bí. Jesus told us when he ó descended. ní kò sí ẹnikẹ́ni lọ́run kò sẹ́ni tó gòkè lọ No sọ́run. man has ever ascended to heaven àfẹn tó ti bẹ̀ sọ̀kalẹ̀ wá. except the man that descended from ẹ tó ti sọ̀kalẹ̀ yìí òun náà ló tún padà gòkè lọ. he that descended is the same person that ó gòkè lọ lẹ́yìn ìgbà tó ti parí iṣẹ́ ìwẹ̀nùmọ́. he ascended when he had finished the work of the ó wá lọ jókòó sọ́wọ́ ọ̀tún Ọlọ́run. now sitting by the right hand of God. nígbà tó jókòó síwájú lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. While sitting by the right hand of God, Ọlọ́run ò wá rúra wípé ènìyàn ló máa wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí. God didn't bother that this is man Kí ló wá dé beside bí? me. Why are you kí ló here? wá débí. Why are you here? ènìyàn mà ní. This is a man. ènìyàn mà ní. This is a man. rárá àlàáfíà wà láàrin wọn. There is peace between them. so láàrin Ọlọ́run àti ènìyàn Between man and God. àlàáfíà ti wà. èèyàn lè lọ síwájú Ọlọ́run lẹ́nìí inú òde níbi Ọlọ́run ara ò ní ní. At me, therefore man can go to gbogbo ìyẹn ṣẹlẹ̀ nítorí iṣẹ́ Jésù Kristi ṣe. that lórí was ìjà àgbélébùú. from the work that Jesus did from the cross. nígbà tó mú gbogbo èkóró tán. After taking all the Bíbélì sọ pé parí. the Bible said, he pronounced it is finished. ariwo ńlá gan ni ó parí ló sọ ó He parí ló cried sọ. aloud that it is finished. so ní gẹ́gẹ́ bí ètò májẹ̀mú Ọlọ́run As àlàyé the ṣàṣeyọrí. plan of covenant, Jesus, God so sustained. àlàáfíà ti wà láàrin ènìyàn àti Ọlọ́run. Therefore, there is peace between man Jésù and jókòó God. gẹ́gẹ́ bí ènìyàn lọ́wọ́ ọ̀tún Jesus Ọlọ́run. is sitting as a man ó kàn tún mọ ọbẹ̀ yẹn in ni. the right hand of God. àlàáfíà ti wà. Peace has been. so Jésù jókòó ẹ máa rántí pé wọ́n máa ń ṣẹ̀kọ́ yẹn fún wa. ó wà Man nígbà of God. I think Isaiah 23 ni. Sure. ó ní wọ́n kàn mọ́ ibi tó le He àfikọ́rin was gan. nailed to a hard place. ó ní ẹ̀ka Dáfídì ni. ó ní mo kàn án sí ibi tó le. I nailed him to a hard place. gbòǹgbò ẹnìyẹn yẹn ni pé mo ṣàlàyé lẹ́ẹ̀kan mo ní Jésù ní root. I explained the other time. nígbà tí Jésù gòkè lọ in When his Jesus place ascended ní ipò rẹ̀ ní ààyè rẹ̀. in his place. ààyè Jésù ò sí nínú ayé yìí. The place of Jesus is not in ẹ rí this pé ìgbà world. tán bí Jésù Olúwa When wa Jesus was born. ìgbà tán máa bí wọ́n wọnú ilé èrò lọ. When he was about to be born, the tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí máa kà ní pé kò sí ààyè nílé èrò. that is, there is no space tó mo again wá in bá the mo church. wá farabalẹ̀ kà á. When I now wọ́n rí want pé to wọ́n ní read kò it, sáàyè fún it means ní there is ilé no èrò. place for him. ààyè lè wà fẹ́lò in míì your church. kò sí ààyè fún Jésù ni. There may be a place for other people. Nínú ayé yìí kò sí ààyè but for Jesus. In this world, there is no space. ètò Ọlọ́run àlàyé pèsè ààyè Jésù sí. There is a place for him. nígbà tí Jésù débẹ̀ tán ó jókòó ó ta When gbòǹgbò Jesus mọ́lẹ̀. got there, he sat down ẹ̀yin náà dẹ̀ máa ń gbọ́ pé ọ̀rọ̀ àṣẹ ló gbé lọ bẹ̀. and you know the word of authority brought him Ọlọ́run ní there. wò ó jókòó ní ọwọ́ God ọ̀tún said, mi. sit by my right hand. títí èmi Ọlọ́run kì í ṣe nìyẹn o. Till high God, not ẹ kí man. hallelujah. Shout hallelujah. Hallelujah. Jésù jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run ká máa mú àwọn ọ̀tá ó lè dá kan mú wọn. sábẹ́ ìkìsẹ̀ Jésù láíláí. Right hand of God. You ó ní can't. títí èmi Ọlọ́run yóò fi mú gbogbo ọ̀tá wá sí abẹ́. High God, Bẹ̀rẹ̀. bring God your enemy under your footstool. Man títí cannot do that. abẹ́ ìkìsẹ̀ Jésù. Under the footstool of Jesus. àwa náà dé wà nínú Kristi báyìí abẹ́ ìkìsẹ̀ àwọn náà ló ṣe kíni. Therefore, ẹ kí hallelujah. the enemy Ọlọ́run máa jọba nínú ilé yín o ẹ jọba nínú ayé yín. so Jésù wà gẹ́gẹ́ bí àlùfáà àtọ̀bà lórí ìṣẹ́. Jesus is as king. ó settle down. Sitting down. nígbà tó settle down fẹ́yìn ọmọ Ọlọ́run. After sitting down, àti gbà yẹn ọ̀run sí kalẹ̀. ever since then, heaven remains open. nígbà tó ọ̀run dẹ̀ ti sí kalẹ̀ wọ́n sí lórí ènìyàn gbogbo. He opened upon all man. lẹ́nìí èèyàn lè pe Ọlọ́run ní Ọlọ́run mi. Today, man can call God his láì God. jẹ́ ṣe wípé ẹnu wa máa kọ́ tàbí nǹkan máa kọ́ wa lẹ́nu. Without anything Ọlọ́run fúnra you ẹ̀jọ̀ cannot ká do dá that. sílẹ̀ pé wá ní ènìyàn rẹ̀. Even God can ó call tó us dẹ̀ ní his ti láti pè wá ní name, ènìyàn and he rẹ̀. won't be ashamed of that. so Jésù wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Jesus is by the right hand gẹ́gẹ́ of bí God. àlùfáà àtọba. As a priest, gẹ́gẹ́ bí àlùfáà ó rúbọ fún wa. as a priest, is offering Ẹ̀bọ̀ wo ló dẹ̀ for us. ojúlú lẹ́ẹ̀kan He's ṣoṣo. offering. He has done that. nǹkan tí bẹ́ẹ̀lì kan wàá sọ fún wa ni wípé The Bible told us. ó ń bẹ̀bẹ̀ fún wa lọ́dọ̀ Ọlọ́run. Is begging God. making intercession for us. Is interceding. ìyẹn ni wípé Yeah. kì í ṣe pé Jésù kúkú ṣe náà ìdíjì nítorí ìtìwá. Not as if he's doing a vigil. tàbí ó ń gbàdúrà lójoojúmọ́ ní orúkọ tí Praying ní orúkọ pé ó yá arábìnrin yẹn wà ń bẹ̀ yẹn Olúwa bá wà rárá Here. níwọ̀n ìgbà tó ti wà níwájú Ọlọ́run. As long as he remained in the presence Bíbélì of ló God. appear once. Bible ọ̀rọ̀ said he will níwájú appear Ọlọ́run. once for us before God. appearance ẹ̀ lásán gan níwájú Ọlọ́run àti òórùn tó ń jáde nínú ayé ẹ̀. His appearance before God and the savor that is coming out Màmá of his rántí life.
God said that màá máa rán àlàáfíà jáde. I will send in màá máa ṣe ìgbàlà ní ìsinsìnyí. màá máa ṣe ìgbàlà ní ìsinsìnyí. ẹ jẹ́ hallelujah. so Jésù wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Jesus is by the right hand of God. ọdún ẹni ìbùkún ti ń sàn wá o. ó ti ta gbogbo There, ọbẹ̀. the blessing is flowing to us. kò sẹ́ni tó lè fọ́ tu He has láíláí. been rooted. No one can ó open ti to ta it. gbogbo àti kan mọ́bi tó le. He has been nailed to a hard place. bẹ́ẹ̀ náà dẹ̀ làwa náà. Likewise, àwa náà wà mẹ́ kò sẹ́ni tó lè fàyè tu. we are Àbí wọ́n lè there. fàyè No tu ẹ̀yàn one ọmọ can náà. open to us. ẹ̀já wa tẹ̀síwájú. Let's move forward. kókó ìkejì Olúwa yóò ṣe ohun gbogbo tí í ṣe tèmi ní. God will perfect all ẹ wà nù Psalm that 138. That is in Ẹsẹ̀ Psalm kẹjọ. 138 verse 8. David ń wò lọ́ọ̀kan. David was looking at it. ó ní Olúwa yóò ṣe yóò. He said God will. Olúwa yóò ṣe ohun tí ṣe ti èmi ní àṣepé. ìwọ náà sọ bẹ́ẹ̀ Olúwa ṣe ohun Olúwa yóò ṣe gbogbo. Perfect all that is ẹni pé kò mine. sí lè tá a máa fi kún mọ́ kò sí lè tá a máa yọ No kúrò more mọ́ addition, no subtraction. kò sí fọ́ọ̀tì ńbẹ̀ kò sí No fọ́ọ̀tì. fault there. gbogbo tọ́lọ́run àlàyé nípa ti wá o Ọlọ́run ti ṣàtúnṣe lórí. God has perfected all things. mo ní David ń wo lókèèrè David was looking at it afar away. torí pé ó jẹ́ wòlíì ó Because mọ̀ he pé was a lọ́jọ́ kan prophet. ohun gbogbo tí ń ṣe ti Ọlọ́run máa ti bá He ti knew pé. that one day God will perfect all that connected with àwa ni ìran náà we are the generation. nígbà tí Jésù Kristi ti jíǹde After the resurrection tó of dẹ̀ ti Jesus gòkè lọ sọ́run and has ascended to tó ti heaven, ṣàṣepé lórí ọ̀rọ̀ he wa. has perfected a sì wà nísàlẹ̀ but remember we are still here. kí mo láti ṣe ẹ̀yàn ọmọ Ọlọ́run. We are Àwa still nísàlẹ̀. here. so a sì ń lanú àgìjù kọjá We are still ó passing máa through bójú tó wa He will take care of us torí ó mọ nǹkan tó máa ṣe. because he knows what olórin to yẹn do. sọ ó ní Olúwa mọ tí yóò ṣe. Èmi mọ̀ tí yóò ṣe, èmi mọ̀ tí yóò ṣe o, táyé ni yóò bí dára. amen. ibi tó dẹ̀ ti mú ọ̀rọ̀ yẹn jáde Where took that word tólórin yẹn ti mú jáde Jòhánù orí ìkẹfà ni wọ́n ní Jésù kúkú mọ nǹkan tó máa ṣe. from John chapter 6. nǹkan tó dẹ̀ máa ṣe ó ti wà lọ́wọ́ ẹ̀ níbẹ̀. Know what to do. What he will do is in kò the tẹ̀sẹ̀ ságiri mọ́. It's not lọ́wọ́ only ọ̀tún about Ọlọ́run again. gbogbo nǹkan tó máa yẹ ọ́ In the tó right máa hand fi of láàrin àjò God. yìí kọjá. All that Ọlọ́run àlàyé you ti kó need. jọ. Your part that you ó dẹ̀ need ti to dá pass kalẹ̀ through sí wa this lórí journey. kójú wa kàn sísì ni káde máa rí He has Olúwa ràn wá lọ́wọ́. gathered there. kí wàá la fẹ́ fàyọ ẹ̀yàn ọmọ Ọlọ́run. May God help us. What are we bringing out? ẹ rí pé nígbà tí à ń kà á ta ní Jésù jíǹde When we were reading it that Jesus gẹ́gẹ́ bí resurrected ẹ̀kọ́ tá a mọ̀ as a known kó tó gòkè lọ sọ́run spiritual sermon. ó lo èdè kan Ever before they ascended Fún to Maria. heaven, he used a ó ní particular Màríà word má for fi Mary. fọwọ́ kàn mí He said, don't touch me. torí mi ò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi I haven't ascended to my father. ṣùgbọ́n lọ sọ fáwọn arákùnrin mi mo ń Go gòkè lọ tell sọ́dọ̀ brethren bàbá mi àti bàbá that yín. I'm going to my father and your father. adẹ̀tí mọ́ náà We know lábẹ́ ẹ̀kọ́ wa ń bí ẹ̀yìn ọmọ our Ọlọ́run sermon here. pé lílọ tí Jésù ń lọ ẹ̀yìn ọmọ Ọlọ́run God ascended. ẹ̀jẹ̀ ló ń gbé lọ tó gbé dání He took blood up there. ẹ̀jẹ̀ rẹ̀ kì í ṣẹ̀jẹ̀ ewúrẹ́ kì í His ṣe own tàbí blood, not of goat or bull. ẹ̀jẹ̀ yẹn ló ń gbé lọ síwájú Ọlọ́run. He took that blood to the presence of God. òfin dẹ̀ ti wà nínú májẹ̀mú láíláí Lẹ́fítíkù 16 ni And there was a law in Old Testament. tó lórí àlùfáà bá ti lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kan lọ́dún. Anytime the high priest is going to the presence of God once in a year, á mú àkọ́so dání he will hold the first á fruit dẹ̀ gbé igbá ẹ̀jẹ̀ dání. and the bowl of blood. igbá ẹ̀jẹ̀ yìí ló máa gbé lọ síwájú Ọlọ́run. He will take this bowl of blood to the presence of wọ́n ní God. ṣùgbọ́n ìgbà tó bá ń kọjá lọ ẹ̀yìn ọmọ But Ọlọ́run while going to the presence kò of gbọ́dọ̀ God, sí ẹnikẹ́ni. nobody Ó gbọ́dọ̀ must pàdé. be. He must not meet anyone. ṣùgbọ́n Jésù ò ní sálẹ̀ má gbọ́ àwọn tó bá farabalẹ̀ wa á ṣẹ̀san fún wọn. But Jesus Màríà wá ó must sì rí. listen to all who humbly seek him. ó ní kó má fọwọ́ kàn òun gbé ẹbọ lọ. He said, he shouldn't àwa touch kà him nínú because Psalm 119 ẹsẹ̀ 27. the sacrifice to heaven. We read it in ó ní ẹgbẹ́ ẹbọ náà ní ọwọ́ rẹ̀ só mọ́. Isaiah Pẹpẹ. 3 verse 7. ẹ kí hallelujah. Tie the sacrifice to the horn of the jẹ́ ká wá altar. béèrè lọ́wọ́ ara wa. We will now ask pẹ́pẹ́ wo ló ourselves, gbé ẹ̀jẹ̀ lọ. pẹ́pẹ́ wo náà ti ẹ̀jẹ̀ yẹn mọ́ ẹ̀yìn ọmọ Ọlọ́run. tó ti ẹbọ yìí mọ́ pẹ́pẹ́ wo ni. ẹ kí hallelujah. Hallelujah. orí nínú májẹ̀mú láéláé nínú Lẹ́fítíkù orí ìkẹrin. in Old Testament, ẹ bá mi kẹsẹ̀ káàmù ẹsẹ̀ kẹfà. verse 5 and 6. ẹ̀jẹ̀ ẹbọ fún ẹ̀ṣẹ̀ òun nìkan la máa ń gbé lọ síwájú Olúwa. Blood, the sacrifice of Ẹ̀rọ ti gbé ní ìjẹta mo ní sábà gbẹ ẹran. tá a bá gbé ẹran tá a máa gbé lọ sórí àgbàyàn. If we place àwọn máa an fún àwọn máa animal fi that ẹ̀jẹ̀ has yìí been kó slaughtered in an gbogbo open, orígun mẹ́rẹ̀ẹ̀rin. the son of the priest will they will Tí mo lè sprinkle the ṣàlàyé fún wa. blood in the four corner of Ọ̀gbẹ́ the ẹbọ ẹ̀ṣẹ̀ altar. But the sacrifice of sin, olórí àlùfáà ó yá ká
ẹsẹ̀ karùn-ún ẹsẹ̀ kẹfà Lẹ́fítíkù orí ìkẹrin. Leviticus chapter 4, verse 5 and 6. àlùfáà tí àlùfáà náà tí a fi òróró yàn. tí àlùfáà náà tí a fi òró yàn. yóò bù nínú ẹ̀jẹ̀ akọ màlúù náà. ó bù nínú ẹ̀jẹ̀ akọ màálù yìí. yóò sì mú wá sí àgọ́ àjọ. á wá wọnú àgọ́ àjọ lọ. tí àlùfáà náà kí ó ta ìka rẹ̀ bọ inú ẹ̀jẹ̀ náà. ẹ̀kẹ́ hallelujah. hallelujah. àlùfáà á kì ìka rẹ̀ bọ inú ẹ̀jẹ̀ yìí. yóò sì fi nínú ẹ̀jẹ̀ náà. yóò sì fi nínú ẹ̀jẹ̀ náà wọ́n nígbà méje níwájú Olúwa. nígbà méje kí ló máa fi wọ́n? ó máa fi wọ́n aṣọ ìkélé nígbà méje. níwájú aṣọ ìkélé mímọ́. lọ́yà. kí àlùfáà tó sì fi díẹ̀ nínú ẹ̀jẹ̀ náà. sára ìwo pẹpẹ túràrí dídùn. ìpẹpẹ kí la fẹ́ yàn wọ́n lọ́wọ́? pẹpẹ túràrí. The altar of incense. pẹpẹ túràrí. Altar of incense. ó fi ẹ̀jẹ̀ náà sí ìwo rẹ̀. He will put the blood on that altar. Don't forget this. The hand we're talking about is just like table. ó ní nọ́ọ̀bù lórí. He have a particular knob. wọ́n rà sí sọ́nà mẹ́rin. In the four corner. Òkùnkùn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló máa fi ẹ̀jẹ̀ ra. He will put the blood. ẹ̀ẹ́dẹ̀ máa gbé ń ṣe ní bó ṣe káwọ́ sókè ní àbí kìí ṣe bó ṣe káwọ́ sókè ní. bó ṣe káwọ́ sókè ní. ìyẹn lọ́lọ́run máa ń rí. That is what God normally sees. ṣùgbọ́n ẹ wá rántí pé orí pẹpẹ tá a gbé sí yìí. Remember pẹpẹ túràrí ni. ẹ̀yin náà dẹ̀ rántí pé pẹpẹ túràrí níbi tá a ti ń gbàdúrà sí Ọlọ́run. Altar of incense is where we pray to God. níbi tó lọ́run àlàyé ti máa gbọ́ òórùn. Where God will perceive the òórùn túràrí nínú ẹ̀ máa dùn. The savour of that incense. níbẹ̀ ló ní kán lọ́ọ́ fi ẹ̀jẹ̀ yìí sí. He said they should put this blood on that man. ẹ kí hallelujah. ìdí ẹ̀ ní. This is the reason. ṣé ẹni number one ó kọ́ kí ìka ẹ̀bọ ẹ̀jẹ̀. He will dip into the blood and sprinkle it. ẹ rántí pé ìka Ọlọ́run. Remember the Ọlọ́run àlàyé fi kó òfin tó mú ẹ̀ṣẹ̀ wá. God tó mú ikú wá. to write a law that brings so that second Corinthians chapter 3 is a very wholesome chapter in the Bible. Kọ́ríńtì kejì orí kẹta ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. òun ló heavy tún nù gbogbo New Testament. ó wúwo lọ́pọ̀lọpọ̀. second Corinthians chapter 3 yẹn. òun ló jẹ́ ká mọ̀ wípé òfin tá a sọ yìí ṣé òfin tá a sọ yìí òfin yìí ó ṣe òfin mẹ́wàá òun náà pè ní iṣẹ́ ìránṣẹ́ ikú. is what we call the messenger of death. ẹsẹ̀ ìkejì ẹ̀ka second Corinthians chapter 3 verse 7. ṣùgbọ́n bí iṣẹ́ ìránṣẹ́ ti ikú. ṣùgbọ́n bí iṣẹ́ ìránṣẹ́ ti ikú. iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe Old Testament ló ń jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ikú o. Old Testament is not the kì í ṣe messenger of death. ẹ̀gbọ́n nǹkan tí mo sọ kì í ṣe Old Testament ló ń jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ikú kí ló jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ikú. ó yá màkà. ṣùgbọ́n bí iṣẹ́ ìránṣẹ́ ti ikú. iṣẹ́ ìránṣẹ́ ti ikú. bẹ̀rẹ̀ àti power of death written. tí a sì ti gbẹ́ sí ara òkúta. and engraven in stones. bá jẹ́ ológo. was glorious. tó bẹ́ẹ̀ tí àwọn mẹ́sàn-án. òtítọ́ ẹjọ́ níbi tẹ́ ẹ̀ka bíbélì dé nínú gbogbo òfin tó wà nínú bíbélì èwo la gbẹ́ sára òkúta. mẹ́wàá ni oníṣẹ́ ìránṣẹ́ ikú. one is engraved in the stone. that is the. Ọlọ́run fúnra ẹ̀ ló gbẹ́ sára òkúta tó wọlé Mósè lọ́wọ́. engraved them on the stone. nígbà tá a ti fún abábá débẹ̀ ẹ̀yàn ọmọ Ọlọ́run òun ló máa kọ́wọ́ bẹ̀ ẹ̀jẹ̀ ìka náà ni àwọn láti lè ṣe ètùtù fún ẹ̀sìn. ẹ bá wo orí pẹpẹ yìí ṣébi tá a ti ń gbàdúrà. where we pray. mo rántí dáadáa ẹ̀yàn ọmọ Ọlọ́run. remember very well. ní ṣọ́ọ̀ṣì bí tá a ti jáde wá. in my former church. tá a bá ti dé church. when we got to church. à á kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. we thank God first. ẹ̀ tó ń lead wa ni ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. the nursing ẹ jẹ́ ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. the person that is leading. ẹ kí hallelujah. thank God. Tábà ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa ẹ jẹ́ ká gbàdúrà fún ẹ̀mí mímọ́ agbára ẹ̀mí mímọ́. let's pray for the Holy Spirit. sẹ́yìn náà tí mo sọ́ọ̀sì wá tá a ti wáyé bẹ́yẹn ẹ kí hallelujah. tí ẹni tí wọ́n ti kọ́ ni àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. àtọ̀rọ̀ dáríjì ẹ̀ṣẹ̀. amen. àwa fẹ́ gbàdúrà fún ẹ̀mí mímọ́. then we pray. kí àìlà tó lè máa sọ̀rọ̀ àdúrà míì tẹ́ bá fẹ́ gbà. then we can talk about any other prayer. ẹni tó bá lọ sí èsì inú wa ṣe é mọ̀ pé àbí mo kúrò ẹ̀yìn ọmọ Ọlọ́run mi ò kúrò pátá ẹ̀ nìyẹn. ó ṣe nílé pátá ẹ̀ nìyẹn. orí wọn wà conscious pé ẹ̀ṣẹ̀ ló máa ń dí. they were conscious that. ẹ wo mi náà ní ká lọ́ọ̀ fi ẹ̀jẹ̀ sí ẹ̀yìn ọmọ Ọlọ́run lórí pẹpẹ on the altar. orí pẹpẹ bí tẹ àti ń gbàdúrà tó lù àti ń gbàdúrà ìbẹ̀lẹ̀ jẹ́ wà àdúrà ò lè ní ìdènà lórúkọ Jésù. bó o jẹ́wọ́ bó o jẹ́wọ́ ẹ̀jẹ̀ tá a ti ṣe ẹ̀jẹ̀ tí Jésù ti ta kalẹ̀ ẹ̀jẹ̀ bá wà lọ́jọ́ iwájú ìgbà tó ti ṣe ẹ̀jẹ̀ kalẹ̀ torí òtí ìsìn bí ìgbà tó ti ṣe ẹ̀jẹ̀ kalẹ̀. You will not be here when Jesus shed his blood.
ẹ̀jẹ̀ tó ń dálé ní ó ti tẹ ẹ̀jẹ̀ kalẹ̀ 2000 years He ago. has shed the blood. Àgájọ́ sọ pé láti ìbẹ̀rẹ̀ ayé 2,000 years ago. All bẹ́ẹ̀ from ní the sáájú beginning of the ìpìlẹ̀ṣẹ̀ world. ayé Ever before the beginning of the world. Ádámù tó dé ó ní ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tá a He ti is pa the Lamb of sáájú God that ìpìlẹ̀ṣẹ̀ was ayé. slaughtered before the Tó ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti kó ẹ̀ṣẹ̀ lọ níwájú The Ọlọ́run. blood of Jesus has taken Nílé away àdúrà all náà, sins ẹ̀jẹ̀ from Jésù the ti presence kó of lọ. God. Ẹ̀kẹ́ hallelujah. Ẹ̀ka ní ìgboyà láti lọ síwájú Ọlọ́run. That one gave us the boldness to go to the presence of God. Ẹni tí ni pásọ̀ sọ yìí ṣé You are saying ẹ̀jẹ̀ yìí dí àdúrà lọ́wọ́ man of ẹ̀jẹ̀ yìí dí God àdúrà said, lọ́wọ́. Didn't sing, Tó o blood bá of dẹ́ṣẹ̀ in kò that dìgbà tó prayer. dé chọ́ọ̀chì kó tó lọ bìjẹ́wọ́ àbódìgbà tó dé chọ́ọ̀chì. If you sin, it's not until you get a shot before Omi you tó o bá ti confess dẹ́ṣẹ̀ náà your ti sin. Olúwàjọ́ ṣàánú fún mi ó tán. And Ṣíṣe náà. immediately you Ó yẹ sin, bá you tiẹ̀ lọ. confess your sin. Kò ní Oh, Lord, ìkẹ́kẹ́ ṣe forgive pẹ̀lú me. ìdúró ẹ níwájú It Ọlọ́run. has nothing to do with your Níwájú Ọlọ́run kò standing sí before God. ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run Before God, there is no sin there. Àfi tẹ́ ẹ bá sọ pé iṣẹ́ tí Ádámù ṣe ó ju iṣẹ́ tí Jésù ṣe lọ. Except if you are saying the work of Adam is greater than work of Nínú Jesus. májẹ̀mú lálẹ́ ìdè ó rẹ̀ máa ń bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ ni. The blood of the Bẹ́ẹ̀ jẹ́ goat Jésù can Kristi ó kó cover pátápátá kúrò wájú sin. Ọlọ́run. But the blood of Ó Jesus ní takes ẹ̀ṣẹ̀ them wọn àti away. àṣedédé wọn mi ò ní rántí That mọ́. our sin and our iniquity I will remember no more. Ó ti nù dànù. He cleared them all. Ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. Fún ibi tó gbẹ̀jẹ̀ lọ nìyẹn. That is where he took the blood to Lórí pẹpẹ yẹn. on the altar. Nígbà tí Jésù ni o olórí àlùfáà Jesus the high priest. a ti fi ẹ̀jẹ̀ yẹn sí ìbò pẹpẹ bá a The ti máa blood ń is kà á. on the horn of the altar. Ìránṣẹ́ Ọlọ́run máa ń sọ fún wa wá ní Ọlọ́run wá béèrè nítorí inú Ọlọ́run tí wá yọ gbàdúrà náà kí n gbọ́ná gbàdúrà jẹ́ kí n gbọ́ná ó ní Olúwa ṣe ìgbàlà ní ìsinsìnyí Let me hear tí o sì you. rán Save now. Send peace. ṣe ìgbàlà ní ìsinsìnyí Save nílẹ̀ o. now. That is the prayer. Bíbélì wa ní ọjọ́ ìgbàlà Ọlọ́run alààyè máa ń tẹ́tí sí wa ní. The day of salvation. Lọ́jọ́ ìtẹ́wọ́gbà. God will listen to us. Sọ Ọlọ́run. Acceptable day. Ẹbọ ẹ máa jẹ́ ìtẹ́wọ́gbà. There is no way. Éfésù orí ìkarùn ẹsẹ̀ kejì ẹ̀ka. Ephesians chapter Éfésù orí ìkarùn ẹsẹ̀ chapter kejì. 5 verse 2. Óyá Wá béèrè. ẹ̀ka. Ephesians Ẹ máa chapter 5 rìn ní verse ìfẹ́. 2. Gẹ́gẹ́ bí Kristi pẹ̀lú ti fẹ́ wa. Tó sì fi ara rẹ̀ fún wa. Yí ọrẹ àti ẹbọ fún Ọlọ́run. Ní ẹrẹ àti ẹbọ fún Ọlọ́run. Fún òórùn dídùn. Ẹjọ́ ṣíṣe ọwọ́ ẹ̀ ló mú inú Ọlọ́run alààyè dùn. Is it the hand of the Ṣéṣe wa ló máa mú òórùn lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ tí Jésù fi ara ẹ̀ rú. The sacrifice that Jesus Ẹ̀kọ́ olóòórùn níwájú Ọlọ́run. has sweet Fún inú Ọlọ́run alààyè yọ. for God. Ká máa lọ ká máa bọ̀ níwájú ẹ̀ ni. Ẹ̀kẹ́ God hallelujah. please, therefore, So ẹ̀jẹ̀ yẹn nìyẹn. that is the blood. Now olórí àlùfáà tó gbé lọ. The high priest that Tẹ́ ẹ took bá the wò ó blood in, dáadáa ẹ̀yin ọmọ Ọlọ́run. if you look at it very well, Ìránṣẹ́ Ọlọ́run kan sáyé a man ìṣàlàyé of díẹ̀ fún wa God nínú church. explain Lélẹ̀ tó ń wọ̀ ọ́ lọ síwájú Olúwa tó máa gbé òkúta sáyà òkúta ẹ̀fìn yẹn. when with the Ẹ̀kẹ́ hallelujah. stone that Tí ẹ bá kàdé kéde dáadáa, aṣọ méje ló máa ń wọ̀ papọ̀. a normal Aṣọ mélòó ló máa ń wọ̀ 7 papọ̀? garments. Aṣọ méje ni. 7 garments. Amen. Mẹ́ẹ̀. Which is pé perfect. Ó túmọ̀ sí àṣepé Ó complete. ṣe pé A lè máa má sọ yẹn ní kọ̀ọ̀kan. Ṣùgbọ́n mo can't fẹ́ be ká talking mú kan. about Mo fẹ́ ká mú kan them kékeré. individually, but we talk about Amen. Mẹ́ẹ̀. Ṣé ẹ rí ibi tá à ń sọ yìí? where we are talking about. Níbi mímọ́ tí Jésù tí olórí àlùfáà máa gbẹ́jẹ̀ lọ yìí. That is that Ibẹ̀ ni Sẹ̀káráyà lọ lánàá. altar that was where Zechariah went Ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. Nínú Lúùkù orí ìkíní. In Luke chapter Ibẹ̀ 1, ni Sẹ̀káráyà lọ. where Zechariah went to. Sẹ̀káráyà lọ. Ó ẹ̀ka ẹbẹ̀rẹ̀ sẹ̀sẹ̀ kéje ni. Luke chapter 1. Ọ̀ya. Ṣùgbọ́n wọn kò lé ọmọ. Ẹ máa ká lọ. Nítorí tí Elizabeth yàgàn. Àwọn méjèèjì sì di arúgbó. Ọ̀ya ẹ máa ká lọ. Ó sì ṣe. Ó sì ṣe. Nígbà tó ń ṣe iṣẹ́ àlùfáà níwájú Ọlọ́run. Nígbà tó ń ṣiṣẹ́ àlùfáà níwájú Ọlọ́run. Ní ipa iṣẹ́ rẹ̀. Bí ìṣe àwọn àlùfáà. Nípa tirẹ̀ ní àti máa fi túràrí jóná. Láti fi túràrí jóná. Nígbà tí ó bá wọ inú tẹ́ḿpìlì Olúwa lọ. Gbogbo ìjọ àwọn ènìyàn sì ń gbàdúrà lóde. Àwọn ìjọ ènìyàn ń gbàdúrà lóde. Ní àkókò sísun tùràrí. So ó ń fi túràrí lọ́wọ́ ní pẹpẹ túràrí. He was burning. Ibẹ̀ yẹn láńgẹ́lì ti wá bá ẹ̀yin ọmọ Ọlọ́run. There angel met him. Áńgẹ́lì wá bá ó ní The angel met him there. má má bẹ̀rù o. Fear not. Mo mú ìrere wá fún ẹ. Bring the good Ìyàwó ẹ̀ á news. bímọ. Your wife will have a baby. Ṣùgbọ́n jẹ́ mọ̀ pé ńṣe ló yọjú jáde. But eventually, he came out Kí ni there ló yà dead. jáde? Ó yọjú jáde kò lè sọ̀rọ̀ mọ́. Came But out- when came he out did of come that place, out, he tongue. was unable to speak to them. Ó ń sọ̀rọ̀ o. Ṣùgbọ́n kò lè sọ̀rọ̀ tó yéye.
Though he was gesticulating, kò lè ṣe kí ni he couldn't. kò lè sọ̀rọ̀ tó yé ènìyàn. The people couldn't understand him again. nǹkan tẹ́ ẹ fi máa mọ̀ pé ó máa yòdì ẹ̀yin ọmọ Ọlọ́run. How you will know that he will become down? bàbá yìí orúkọ ẹ̀ ní Sekaraya orúkọ ẹ̀ ní pé Olúwa rántí. That is, God remember any of that. Olúwa rántí. God remember. ìyàwó ẹ̀ ń jẹ́ ìbúra Ọlọ́run tàbí ìlérí Ọlọ́run. The wife is the promises Olúwa rántí of God. ìlérí Ọlọ́run. God remember the promise of God. nígbà tó Ọlọ́run máa mú ìlérí yìí ṣẹ That it the was time- too good for him to believe. When God will fulfill this. torí òun rò wípé gẹ́gẹ́ bí olórí àlùfáà òfin òun rò wípé ìlú máa gbàdúrà díẹ̀ sí. He thought he jẹ́ kí n gbàgbé díẹ̀ sí. more. jẹ́ kí n gorí òkè díẹ̀ sí. Or to go to jẹ́ kí n wojú rere Ọlọ́run díẹ̀ or sí. to receive favor of nígbà God. tó Ọlọ́run àlàyé ní àlàáfíà ti dé báyìí. When God pé said, mo ti lo gbogbo tán. that mo tún ronú pé bóyá tó bá gorí you òkè. are now thinking that ní àkọ́kọ́ lọ́wọ́ pé àwa náà rí bẹ́ẹ̀. that is ìlérí Ọlọ́run tá a rò kó máa sẹ́nu ayé the wa. promise of God that we are expecting. kó tó rí kíní yìí gbà wàá gbàdúrà Before you dáadáa. receive this thing, you wàá must gbàwẹ̀ pray very dáadáa. well. You must wàá fast. gbàwẹ̀ wàá. You must àti do ẹ̀fún mi this. láàyè. ìṣòro ọjọ́ méje ni. Give me a chance. 7 Ìṣòro days yà á lọ. fasting. ẹ fún mi láàyè kí n gorí òkè lọ. Give me chance àwọn àjọ ilé wa pípa la máa to the pa wọ́n. mountain. a rò wípé a máa ṣe bẹ́ẹ̀ pé ó lè múnú Ọlọ́run We alààyè. think We are when we are right. doing that, Ọlọ́run ti we rántí please God. wọn. Ọlọ́run rántí ẹ lórúkọ Jésù. Amen. Ọ̀gbọ́n ó wá ní màá wá gbé Jòhánù léyìn lọ́wọ́ Jòhánù dẹ̀rẹ́ Let that we give you Jòhánà John. lórúkọ ẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run ni. That is kí ni mo pè é? grace of God. Orí ọ̀fẹ́ Ọlọ́run ẹ bá ti rántí ẹ̀yin ọmọ Ọlọ́run One, tó rántí God ìlérí remember his tó promise rántí ìbúra and remember his Ọlọ́run alààyè á gbé orí ọ̀fẹ́ jáde fún ọ. God. Á lókèèjì ẹ̀yin ọmọ Ọlọ́run. Á gbé ẹdẹ tọ́lọ́run alààyè fẹ́ pé It will take you to God to kí where á gbà God àwẹ̀ wo ní ká má gbà àwẹ̀ o. not fast. Mo I'm ń gbà á. not saying you shouldn't fast. Ẹ kí hallelujah. Hallelujah. Mi ò ní ká má gbàdúrà o. Mo I'm ń not gbà saying á. you shouldn't pray. I do. Àwa náà kó tó di pa amárì kó tó di pa ní tírélà. Before we marry, Ẹ kí hallelujah. A Hallelujah. máa lọ ìkejì tá a lọ máa ń gbàdúrà. we go to Ikeji for prayer. Ẹ kí hallelujah. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. thank Ṣùgbọ́n Ọlọ́run alààyè ń so ohun gbogbo nítorí ọ̀fẹ́. But God is doing Ẹ all tó kọ́kọ́ fún wa ní things Jésù through máa grace. fún wa ní ohun gbogbo tó kù. He that gave us Bọ̀ Jésù Christ, kúrò he ẹ̀yìn gave us all Ọlọ́run kò things. sí He give ìbùkún us all fún things. ẹnikẹ́ni. Fún àwọn méjèèjì yìí, Ọlọ́run alààyè wá dá wọn lóhùn. God Olú answered àgbáyé. them. Torí tó bá tún jáde, ìsọkúsọ ló máa sọ. If it should come out, he will be talking Bí nonsense. orí ọ̀fẹ́ nìkan ni, orí ọ̀fẹ́ nìkan ni, Only orí grace. ọ̀fẹ́ nìkan ni. Only grace. Èmi náà dẹ̀ sọ fún yín. And I'm Tọ́wọ́ ẹ bá ti telling tẹ eré tọ́lọ́run alààyè ṣèlérí fún ẹ. Once God Yọ jáde jọ́sí o. you get what God Kí tó ń torí ẹnìkan o, torí Kristi. Ọdún ẹnìkan lórí sìn. Not because of anything, but because of Christ. He is the only source of blessing. Amen. Amen. Mo lásán méje làlùfáà máa mọ̀. I said the priest. Ṣé torí ẹ̀yẹ ní kẹ̀jẹ́ ká wò? Fìlà lásán fìlà tó máa ń dé yẹn. Ẹ kí hallelujah. Ìka Ẹ bá fẹ́ mọ̀ torí fún àǹfààní àwọn tó fẹ́ mọ̀. Exodus orí 29. We want to know it. Ẹsẹ̀ káàrún ẹsẹ̀ kẹfà ẹ sáré kàn án. Exodus 29. Àáká erí tó méje ni. Méje lásán ẹ̀. Ẹ kí hallelujah. Hallelujah. Mélòó ni ìwọ̀wọ́ bá yí? Tàbá ní ká wò. Àbẹ̀ tó Ìwọ sì mú méje. aṣọ wọn nì. Wẹ́ Ìwọ sì mú aṣọ wọn nì. ìwọ yóò sì máa sọ wọn ni. Ìwọ sì fi ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀ nì wọ Árónì Àwọ̀tẹ́lẹ̀ number 1. àti aṣọ ìgbòwà éfódù 2. àti éfódù 3. àti ìgbáàyà 4. kí o sì fi onírúurú ọ̀nà Ọjà ẹni. ẹ̀wù éfódù tì í. 5. Ìwọ sì fi fìlà nì dé ilé orí. 6. Ìwọ sì fi adé mímọ́ nì sára fìlà náà. Ó di mélòó? Ó di méje. Ó tán. Tó bá ti dírẹ́sì báyìí ó lọ wájú Olúwa nìyí. Once Ẹ kí hallelujah. like that, Hallelujah. go to the presence of God. Ṣé rí eléyìí fìlà yẹn ni mo fẹ́ kí a jẹ́ ká wò. I just want us Ṣé rí fìlà that yìí? car. Aṣọ ọ̀pọ̀ wíwẹ́ náà fi ṣe. Amen. Amen. Aṣọ ọ̀pọ̀ wẹ́wẹ́ náà fi ṣe. Ìtumọ̀ ẹ̀dẹ̀ ní. Kìí ṣe aṣọ tó máa ń mú ooru mú èèyàn. Atẹ́gùn máa ń fẹ́ sí. It's not a cloth that we Bí mo látẹ́gùn máa ń ṣe. generate heat. Á ti sórí. Atẹ́gùn yà á wọlé. Atẹ́gùn á máa fẹ́ yìí sí. So kò ní mú ooru. The air will be blowing, no heat. Ìkejì tó máa ń wọ̀ tó jẹ́ aṣọ ọ̀pọ̀ wíwẹ́ yẹn. The second one, Òun ni underwear undies yẹn láti ibi ìdíbà yìí títí dé orókún ló máa wọ̀. right from the loin, Ìyẹn ni pé ooru ò gbọdọ̀ fún nísàlẹ̀ lábẹ́. there shouldn't be heat. Atẹ́gùn There gbọ́dọ̀ as fẹ́ sí. well. There should be air. Tí olórí àlùfáà tàbí àwọn ọmọ àlùfáà tó bá ti lè lọ wọ nǹkan tó yàtọ̀ sí yẹn ikú ló máa kú. If any high Kódà ẹ bá mi priest kà á of the priest Ezekiel chapter 44 put on Ezekiel anything 44 different from that, ẹsẹ̀ 17 and 18 kí n lè fi hàn yín pé Jésù Kristi
nǹkan tó ń ṣe lọ́wọ́ lónìí fún wa nìyẹn. That he is to show us what Jesus is doing. Ezekiel 44. That is exactly what Jesus is doing. 17 and 18. Fìlà ọ̀gbọ̀ lé orí wọn. Wọ́n á fi fìlà ọ̀gbọ̀ lé orí wọn àwọn Wọ́n àlùfáà. sì ní fìlà ọ̀gbọ̀ lé orí wọn. Ṣòkòtò ọ̀gbọ̀ ni wọ́n sì wọ̀. Ṣòkòtò ọ̀gbọ̀ ni wọ́n sídìí wọn. Wọn kì yóò sì fi ohun tí mú ní làágùn di àmùrè. Nígbà tí wọ́n bá sì lọ sí àgbàlá òde àní sí àgbàlá òde sọ́dọ̀ àwọn ènìyàn. Ẹ jẹ́ hallelujah. Hallelujah. Ẹ túbọ̀ yẹ ká ó dàbẹ̀ ni pé wọn ò gẹ̀ẹ́tì àwọn èèyàn gẹ̀ẹ́tì. Wọ́n sì ní fìlà ọ̀gbọ̀ lé orí wọn. Fìlà ọ̀gbọ̀ ní orí wọn. Ṣòkòtò ọ̀gbọ̀ ni wọ́n sì wọ̀. Tàbẹ́ nìyẹn. Ó yá. Wọn kì yóò sì fi ohun tí mú ní làágùn di àmùrè. Ó dà Bíbélì òyìnbó pé ní wọn ò gbọ́dọ̀ wọ wúùlù. Aṣọ tó máa ń wúwo sábẹ́ tàbí sórí. Tàbí ohunkóhun tó máa mú wọn làágùn. Or anything that will generate heat. Ẹ kí hallelujah. Hallelujah. Ohunkóhun tó máa mú wọn làágùn. Ibi méjì láti ń làágùn ẹ̀yàn ọmọ Ọlọ́run. Àgbáyé. Àtàbẹ́ inú ló ń jẹ́ bẹ́ẹ̀. Head and. Ní ìgbà tí Jésù ti ṣe àṣepé ẹ̀yàn ọmọ Ọlọ́run. Our loin that kò ní ìdí tó làágùn mọ́. Once Jesus has perfected that, don't need to sweat. A ní ọ̀rọ̀ ọmọ yìí ń fọ́ mi lórí. Ọ̀rọ̀ ọmọ yìí ń fọ́ mi lórí. See anyone who said this child is making ọ̀rọ̀ ọmọ yìí ń fọ́ mi lórí. Ó ń fọ́ mi lórí gan. It's causing me headache. Ọ̀rọ̀ ìyàwó tí mo ní yìí. Ó ń fọ́ mi lórí. Of this wife. Ó dẹ̀ wọ́n mórí mi ń gbóná bó ṣe wà yìí. Olórí àlùfáà kò sí ọ̀rọ̀ ẹnikẹ́ni lábẹ́ ọ̀run tó ń fọ́ lórí. The high priest, nobody. Torí kò sí làágùn lórí ẹ̀. Ó ti ṣe àṣepé kí mo ló ṣe ẹ̀yàn Ọlọ́run. Ó ti ṣe àṣepé. He has perfected everything. Nígbà tẹ́bọ̀ ti wà lórí ìtẹ́, ó kàn jókòó náà ni, ó enjoy sábà. Sitting there. Kí ni mo ló ń ṣe ẹ̀yàn Ọlọ́run? Ó enjoy sábà tó ń sinmi, jókòó lọ́wọ́ ọ̀tún mi. So, kẹ́kẹ́ wá ní wàhálà ó ti pọ̀ jù fọ́lọ́run. If anyone is now saying his trouble is much for God. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́kọ́ lọ́run alàyè sọ pé, ọ̀rọ̀ ọmọ yìí. You will never hear God. Ọ̀rọ̀ ọmọ yìí fún mi ní pọ́blẹ́mù gan-an. Mo ti lè gbé ọ̀rọ̀ ọmọ yìí ga o. Inú ẹ̀ ń gbóná lọ́wọ́ nìyẹn. Ó ń làágùn lọ́wọ́. Ẹ̀rọ tí pé ìgbà tí Ádámù kọ́kọ́ máa tọ́lọ́run alàyè kọ́kọ́ máa gẹ́gùn Ádámù lórí. You remember when God. Ibi tó lọ náà nìyẹn. Ó ní nínú ogún ojú ẹ̀ ló máa ṣe kí ni. Said in your own sweat. Nínú ogún ojú ẹ̀ ló máa ṣe. Ló ti máa jẹ. Oògùn yẹn kì í ṣe pé kò ṣiṣẹ́ kò làágùn lásán o. Know that for you to work on. Ìṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. That is destitute. Putting yourself under pressure ló ń jẹ́ bẹ́ẹ̀. Jésù ò sí lọ́ndà prayer. Sábẹ́ ìṣẹ́. Jésù jókòó lọ́wọ́ ọ̀sán Ọlọ́run. Ó mọ̀ tó òun ti parí ohun gbogbo. Tó tọ́lọ́run bá wọlé lẹ́nìí. Kò sí wàhálà ẹ̀sẹ̀ pọ̀ tó. Kò sí wàhálà ẹ̀sẹ̀ kéré tó. Tó máa fọ Ọlọ́run lórí. Torí ó mọ ohun tó máa. He never calls God headache because he knows what to do. Hallelujah. In most cases nǹkan tó máa ṣe nǹkan tó ò ní fẹ́ gbàgbọ́ ni. In most cases what God will do is what you will not believe. It will be too good for you to believe it. A ti dára ẹni tó ti dúró dọ̀mọ́ fún many years. Someone that is looking. Lọ́dẹ̀ ń jọ́sìn níwájú Ọlọ́run. Looking for child. Áńgẹ́lì kan wá sọ fún pé wà á bímọ. An angel come to me. Oníbàwò ló ṣe máa rí bẹ́ẹ̀. That we have child. It's too good. And it's now question. Àní mo fẹ́ kí nǹkan lá ò ní ṣẹlẹ̀. Ọlọ́run alàyè máa dá sọ̀rọ̀ ẹ̀gbẹ́ tó máa dá sí. Onígbọ́ gbà, onígbọ́ gbò. Ọlọ́run máa yẹjú ìṣòro yẹn. Àwọn sọ bẹ́ẹ̀ bó ṣe jókòó sáájú abẹ́ ẹ̀kọ́ lálẹ́ yìí. Tó o bá ní wàhálà tó so mẹ́ẹ̀ lágọ̀ọ́ ara, ó máa tú wọ́n ni. Máma wọ́n náà dé fìlà yẹn o. Put on that car. Ẹ kí hallelujah. Hallelujah. Má jẹ́ kórìí ẹ̀ gbóná o. Don't allow any. Kórìí ẹ̀ máa horu lọ́rọ̀ Nàìjíríà. Orí mi ń horu lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wàá dẹ̀ lápàtẹ́ńṣọ̀n. Ọlọ́run á dẹ̀ ní òòfẹ́ níṣẹ́. And God said that He send you. O lè dá wàhálà kan gbé kúrò Nàìjíríà. You cannot even handle any trouble. O lè dá wàhálà kan gbé kúrò nínú ayé ẹ. You cannot handle any problem. Ọwọ́ Jésù nìkan ló kà. It's only Jesus that can handle it for you. Nígbà tọ́wọ́ ò wá ka, Jésù ní èwo náà. Eléyìí tó kéré bẹ̀rẹ̀ lè ṣe. Ẹ̀wọ̀n nǹkan tí Jésù. The simple one you can't do it. Ó ní ẹ̀ lè sọ̀rọ̀ dúdú yìí di funfun. Ó pè é kéèyàn sọ̀rọ̀ dúdú di funfun. Only. Ó pè é ní ohun kékeré. You can't turn it to grey. Jesus called it. Bẹ́ẹ̀ni máa ṣe lẹ́nu. Simple thing. Kéèyàn mú irun dúdú yìí kó dẹ̀ sọ́ di funfun. If you want to. Ó lè ṣe o. Tó bá ń jẹ àníyàn. A man may do that when you are. Ó sọ omi ẹ̀ àníyàn ló mi ẹ̀. You are tiring when you are anxiety. Ẹ̀ẹ́dẹ̀rì pa máa dàgbà máa darúgbó. What to drink. So ìròrí àmà ṣe kí ni? You be growing grey hair. Ìròrí àmà Jésù ní nǹkan kékeré nìyẹn. Nígbà tẹ́ ẹ̀ bá lè ṣe yẹn. Kí ló dé tẹ̀ wá yẹn fílẹ̀ fún mi? What you know you can do. Why don't you leave it for God? Ọmọ Ọlọ́run ẹ fílẹ̀ o. Children of God, leave it for Him. Ẹ kí hallelujah. Hallelujah. Lọ́jàde tó bá ti sùn lálẹ́ ẹ̀yàn ọmọ Ọlọ́run. When you sleep in the night. Kí ló mọ̀ mọ́? What do you know?
wà á dáwọ́lẹ̀ wà á tẹ̀sẹ̀ lẹ̀ surrender wà á tẹ̀ everything, lọ. and you just go Tó o like bá that. by God's grace o tún padà jí. By the grace of God, wà á tún you tají wake up náà. again. Ọlọ́run kó o tó dẹ̀ jí yẹn Ọlọ́run ti lọ ọjọ́ yẹn kọjá àbí kò And ní kọjá. before you Torí wake níwájú ẹ̀ up, God has passed ọjọ́ kan through ṣoṣo ló wà níwájú ẹ̀ ẹ̀yìn lẹ́yìn ka ọjọ́ nítorí ilẹ̀ There ẹ̀sìn. is only one day before Him. Níwájú ó ti ní Just gbogbo one ọjọ́ ayé ẹ̀. counting day. Jẹ́ kí In wọ́n His presence, He has seen our day. tó o bó ṣe jókòó nìyẹn orí ògùn orú o máa ń sọ níwájú Ọlọ́run ẹ̀yin ọmọ I Ọlọ́run. do say it Ìjọ because tí mò ń kà ẹ̀yin ọmọ Ọlọ́run èmi they mò ń are yí lẹ̀ feeding Him. ẹ̀kí hallelujah. Hallelujah. Pé èèyàn ló máa ń pariwo bíi pé That is man that ló goes lé o out. ló lé o kí la máa ṣe kí la máa What ṣe do we yé kí do? la máa ṣe yé How do kí la máa ṣe we yé. do this? Ọlọ́run alàyè akọ very cool. Jesus of God, Ìdí nìyí that's kì okay. í ṣe kó dédé wáyé báyìí. He didn't. It's not Bíbélì ní ìgbà tí accidental. Jésù dénú ọgbà Gẹ́símánì. The Bible says when Jesus got to Ibi the tó lọ́run alàyè ti kọ́kọ́ ṣiṣẹ́ ìràpadà. the place where God Òun do ní the work of nípa redemption òógùn yìí iṣẹ́. through this thread. Bíbélì ní Jésù ń gbàdúrà nínú ọgbà Gẹ́símánì. Jesus was praying in the Ìtumọ̀ garden of Gẹ́símánì ní ibi Gethsemane. ìfúntí. The meaning of Gethsemane is the place of threshing hoe. Òun ló bẹ̀rẹ̀ sí máa òun làágùn. Bíbélì ní He àgùn ẹ̀ was dàbí ìwé sweating, ẹ̀jẹ̀. and the sweating was just like a drop Ó of ní blood. medical term tá a máa ń lò ó fún. There is a particular medical term for that. Bíbélì àwọn sáyẹ́ǹsì sọ fún wa wípé under intense pressure. That is under Ní tense ẹ̀jẹ̀ máa pressure. break out from the capillary tá a dà kọ́ mú That mi. is when there is a tense pressure. Ìyẹn pé bí ẹ̀rù bá ti pa ẹ́ the person will tẹ́lẹ̀ fall. wúwo tó ń The wú blood ẹ́. will Kí mean ló máa ṣe sí? Kí lọ́la máa wí? Kí lọ́la máa wí? that is when you are being oppressed. That Jésù when náà you wọ́n say what fún the people say. nígbà tó ń fún tẹ́lẹ̀ ọmọ Ọlọ́run. Ẹ̀jẹ̀ He bẹ̀rẹ̀ was máa jáde squeezed and the pẹ̀lú blood omi. started Ó coming takalẹ̀. out. Pé láti èmi lọ o, That ẹnikẹ́ni lórí àtijẹ ẹ̀ ní làágùn mọ́. on your feet. Lórí àti lóyún àti bímọ ẹ̀ ní làágùn mọ́. Lórí àti tọ́jú ọmọ nínú ayé To take care of your children in ẹ̀ ní this làágùn lé lórí. Ọgbà àwọn ọmọ tó yan bó náà yẹn. all those children. Mama lágbo ò lè ṣe wàhálà lápàtẹ́sán. Sórí tó bá dẹ̀ kú. Nǹkan táwọn èèyàn máa sọ ní ìgboro ni pé màmá yẹn ló da yé ẹ̀rú. And they will be saying Ẹni that pé ìgbà tó ti kú mother, báyìí láyé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa dá. but that when he now dies, Ó forúkọ tí ì the ṣe tiẹ̀. life of the children becomes Ẹ kí hallelujah. with them. Èèyàn ti jẹ́ tó parí ni ó balance. Jesus said it is finished. Nǹkan tóun náà ní kẹ́ ẹ ṣe nìyẹn kókó That tó is kù what Jesus said náà to sí do. mi. Calm down. Nítorí kíni For what? mo ti parí. I've finished Mo ti everything. parí iṣẹ́. Níṣẹ́ ní kẹ́kọ̀ọ́ rí mi lásán tẹ́ ẹ bá ti rí mi. Just see me alone. Look at me. Mo máa ń sọ bẹ́ẹ̀ mà ní ẹ̀yin ọmọ Ọlọ́run. I'm saying that Lọ́dún yìí mo máa ti sọkún. I've wept this year. Amen. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Nínú ọdún yìí mo ti sọkún. I've Wẹ́n wept mi sọ fún pé mi ò rí oúnjẹ jẹ o. not for food. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Ọlọ́run alàyè fẹ́ gbọ́ yẹn. God wants to hear that. Amen. Ẹkún tó ń sìn yẹn Ọlọ́run alàyè ó ń wí ẹ̀ lọ́wọ́. Your wept, Ọlọ́run á rántí ẹ̀ your sí tear. rere. Deliver you for good. Kí mo lọ́lọ́run máa ṣe? God, Mo ń gbàdúrà níwájú Ọlọ́run ó sọ You are fún praying. àdúrà gan kì í ṣe You iṣẹ́. are weeping. It's a privilege. Not even a Ṣé gbogbo word. èèyàn ló ń It's gbàdúrà? a privilege. Does Àǹfààní ni. all people pray? Àǹfààní It's tó a ti mú privilege. ọrọ̀ ọ̀fẹ́ jáde ni. It's a privilege emanates from grace. Jésù ní ẹ béèrè. Jesus said, ask. Ó ní mi ò ní sọ fún bàbá pé gbogbo ti yín. Ó ní bàbá gan fẹ́ láti sọ tó fẹ́ràn ló fẹ́ gbọ́. Ó ń tẹ́tí Because jáde. the Father is Yóò bá even Bọ́lá listening. sọ̀rọ̀. Wàhálà tẹ̀síwájú. If you don't talk to God, Níbi tó dẹ̀ tí Bọ́lá ń sọ̀rọ̀ yẹn o lè why máa you sọ are fún o. talking to God? Tó mọ̀ dáadáa tó bá dẹ̀ sọ fún yẹn tán, Ọlọ́run á wá nù ẹ́ Do lójoojúmọ́. you know when you wept? Táwọn èèyàn bá wá sọ ọ̀gá yín ní ìgboro tó tún máa sọ fún Then wọn. you will Lórúkọ God Jésù ẹ̀ ní sọ will fún wipe mi away láì. Okay. So Jésù ti ṣèyẹn fún wa. Jesus has done that for Ó us. ti sákalẹ̀. Ó lè gbà wá lọ́wọ́ anxiety. He has delivered us from anxiety. Ká lè mọ̀ pé iṣẹ́ ta tọ́lọ́run pè wá sí yìí. For us to Ohun know tọ́lọ́run pè mí that sínú God ayé. is Ó máa ti what God ṣàṣepé is o. calling us for. He Ó has máa ti pé perfected o. everything. Hébérù orí ìkẹwàá. Hebrews Ẹsẹ̀ chapter kẹrìnlá. 10, verse 14. Hébérù orí ìkẹwàá. Hebrews Ẹsẹ̀ 10, kẹrìnlá. 14. Hébérù orí ìkẹwàá. Ẹsẹ̀ kẹrìnlá. Hebrew 10. Nítorí nípa ẹbọ kan. Kì í ṣe nǹkan mo kọ kalẹ̀ ni mo ń sọ èèyàn ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ ìgbà bẹ́ẹ̀ fún mi. Hébérù orí ìkẹwàá. Ẹsẹ̀ kẹrìnlá. Hebrew Nítorí 10. nípa ẹbọ kan. Nítorí nípa ẹbọ kan. For by one offering. Ó ti mú àwọn tí a sọ di mímọ́ pé títí láé. Àwọn mélòó la ti sọ bí mọ́ bíi How many ẹ̀yọ́ ọmọ people Ọlọ́run? have been cleansed here? Tá a ti fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀. That the blood of Jesus has been Ó ní washed. ọ̀rọ̀ yín àti ṣàṣepéle lórí. He says, Eléyìí tó wá kù tó bá kù tí ò tí ì ṣàṣepé anyone nínú that ayé can adé. do it, he will do Amen. it. Amen. Do it. Ìtumọ̀ nǹkan tí mo ń sọ nìyí. This is what I'm saying. Ẹ kí hallelujah. Hallelujah. O lè kánú ẹsẹ̀ Bíbélì pé
Sísá alágbájá ló máa fẹ́. You cannot read it in Ẹ the jẹ́ Bible hallelujah. that reminds Hallelujah. you Pé sísá Bùnmi Gíwá níyàwó ẹ̀. that so sister Ṣùgbọ́n is your ẹni tó wife. máa fẹ́. But the person you Ọlọ́run marry, alàyè á gbé kárátẹ̀ jáde nínú Bíbélì. God will reveal her character in the Bible. Ibi tó o bá ti ń gbàdúrà léyìn lọ́wọ́, While Ọlọ́run á you wá are sáré praying, pé títí sáyé wà God nínú will ẹni. perfect Ó ṣe kí ni? that. Ó ń bá o. If it's in anywhere, Ó dàbí pé he will come back. That is the Aláyè kó ṣe yẹn. allow him to do that. Ẹ kí hallelujah. Hallelujah. Lọ́mọ o lè sọ fún Ọlọ́run pé nǹkan tí mo ń fẹ́ ní. You can Ó tell sì God, iwájú ẹ̀ ni mo "This is wà what I Olúwa. want. I'm in your presence." Gẹ́gẹ́ bí èdè tá a máa lò, mo wà níwájú ẹ̀. Ire tèmi náà gbọ́dọ̀ tọ̀ mí wá. My good Ṣé one, ó dùn ni? locate me. Let my good locate me. Nígbà tí Jésù wà nínú ayé yìí, ó tún yẹ òsàn kọjá Jerusalem àti Gálílì. The Ó ti river gòkè lọ sí ọ̀run lẹ́nìí. beyond Galilee and Odò yẹn ti ń sàn lórí gbogbo ènìyàn. but Jesus has ascended to heaven. That river is now flowing to Tó nígbà tí heaven. Jésù jókòó bẹ́ẹ̀, Ọlọ́run alàyè wa ni ó kárí. While Jesus was sitting there, God Ọlọ́run wá ṣe said, kinní kan "Well fún un. done." God did Oríṣi something for ìbùkún him. nìyẹn o. That is the source of blessing. Iṣẹ́ àpọ́sólì orí ìkejì, Acts ẹsẹ̀ of 32. Apostles chapter 2. Iṣẹ́ àpọ́sólì orí ìkejì, ẹsẹ̀ 32. Act 2 verse Oríṣi 32. ìbùkún wa nìyẹn. That is the source of our blessing. Ó yá. Act 2. Jésù náà yìí. Jésù náà yìí, Ní Ọlọ́run ti jí dìde. Ọlọ́run jí dìde. God raised him Ẹlẹ́rìí up. èyí tí gbogbo wa ṣe. Ẹ̀hẹ́n, Nítorí náà, ẹ̀hẹ́n. tí a ti fi ọwọ́ ọ̀sán Ọlọ́run gbé e ga. Ẹ kí hallelujah. Hallelujah. Àwọn kókó tí máa fi ń jọ́sìn nìyẹn ẹ̀yin ọmọ Those Ọlọ́run. are the points I used to Ọwọ́ ọ̀tún Ọlọ́run la fi ṣe kíni? La fi ṣe ìgbà. The right hand of God. Ọwọ́ ọ̀tún Ọlọ́run dẹ̀ lágbára púpọ̀. And the right hand of God. Ọwọ́ ọ̀tún Ọlọ́run tó gbé Jésù dìde The yìí, right Ọlọ́run hand máa of gbé wọn God náà that dìde. lifted up Jesus. Tó o tún máa dẹni ilẹ̀ báyìí. Will you become? Will you Tó o tún máa tọrọ become? jẹ ẹ̀yin ọmọ Will Ọlọ́run. you be anymore? Ṣé tó o bá ti rìtáyà báyìí ayé ẹ̀ tún máa da tán? If you retire, Ọwọ́ ọ̀tún ẹni ká fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé ga. Ó yá. Tó o ti gba ìlérí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ bàbá. Ó gba ìlérí ẹ̀mí mímọ́ Ọlọ́run alàyè wá ní ìlérí ni o. receive the promise Ọlọ́run of gbé Holy fún bàbá Spirit. gbé fún. God gave it Ó to him. ó tú èyí sílẹ̀. Jésù náà wá ṣe kíni? Ó tú Jesus now poured his Díẹ̀ own ní upon rí us. díẹ̀ ṣùgbọ́n. Ṣé rí gbogbo nǹkan tí mo ti ń tò látàárọ̀ ibi tí mo dé náà nìyẹn? All Ẹ náà ni what màá I've parí. been saying since morning. Ọlọ́run ò dá ẹ̀mí mọ́ sórí gbogbo ènìyàn nísàlẹ̀ o. God didn't pour Holy Spirit upon Ọlọ́run us. kọ́kọ́ gbé léjé. He gave it to Jesus first Gẹ́gẹ́ bí orísun. as a source. Jésù náà wá wò ó. Jesus now Wọ́n ní looked down 120 tó wà ní yàrá òkè. and they said there are 120 Ó people ti lé wọn lórí. in the upper room. And Láti they gbà put yọ̀nà upon them. ìsánálẹ̀. Ever Ká máa tóbi. since Èmi wà then, fún. Ọwọ́ ta ni ìbùkún yẹn ti sọ̀ jáde. from where did that blessing Jesus go is the out? channel. It is from the Jesus. He is the channel of Bàbá blessing. ẹ wo bàbá ń bẹ̀ yẹn. Ó gbé ó mọ̀ fẹ́ràn ọmọ ó sọ ọmọ lógo. Ṣé ẹ̀ ń kó sọ bẹ́ẹ̀? Bàbá mo ti fẹ́ lógo. Ó ti rẹ̀ lógo náà. Father, I've Ọlọ́run mo glorified ti you. fẹ́ lógo màá tún fẹ́ lógo. You glorify him. O ti jókòó báyìí nítorí pé o ti parí iṣẹ́. You finish your work. Ó yá gbà. Take the Nǹkan tó bá fẹ́ fi ṣe lọ́ọ́ fi ṣe. do it. Òun náà wá wò sàlẹ̀. Ó And wà he àwọn looked down. 120. He saw 120. Kì í ṣe 120 nìkan ló gba Jésù ẹ̀yìn ọmọ It's Ọlọ́run. not only 120 that accepted Christ. Àwọn ẹlẹ́rìí tó wà lórí òkè nìyẹn o. Those are the Ní yàrá witnesses òkè. on the upper room. Ẹni pé Paul nígbà tó jíǹde ó fara àwọn 500 brethren. Paul said when he resurrected, he appeared on So àwọn 500 wà ní diaspora wọ́n wà charge. Àwọn yẹn sáko lọ. Thereabout. Àwọn náà máa gbà o. They will receive it. Ọlọ́run tú kalẹ̀ sórí ìjọ. Jesus poured it upon Wọ́n ti them, ẹ̀dá tuntun. and they become a new creature. Ọ̀run sì kalẹ̀ lé wọn lórí. Heaven opened upon them. Láti ìgbà yẹn, ọ̀run máa ti sí kalẹ̀ o. Heaven remained Ẹ kí open. hallelujah. Olúwa wá sí ọ̀run lé wa lórí. Olúwa sí ọ̀run lé wa lórí. Ọlọ́run ni mo ti sí i. God said, I've opened it. À ń kà níbi nínú church làwọn dádì wa ti ń kà á. Wọ́n ní ìgbà tílẹ̀ mọ́. Ọlọ́run bẹjú wo kẹ̀kẹ́ Fáráò. In the Láti early wọ morning, wọn. God looked Ẹ down kí hallelujah. at the chariot of Hallelujah. Pharaoh. Ọlọ́run sí ọ̀run kalẹ̀ ó bẹjú God kalẹ̀. Ó opened the bẹjú wò ó. window and looked down at the chariot of Pharaoh. Àwọn yìí máa advance. These Wọ́n fẹ́ lọ people bá are wọn. advancing, Pẹ̀lú yọ táyà kẹ̀kẹ́. and he removed the wheel Lọ́wọ́ of the wọ́n chariot. wọ́n fẹ́ padà gan. They were now crawling. Wọ́n ronú padà pé They ẹjẹ́ àpàdà ẹ má jẹ́ àlè wọn mọ́. tried to return, but they could not. Nígbà tí the last man jáde lódì kejì lọ́hùn. By the last man náà time wọlé. the last person moved out of the sea. Omi dẹ̀ kó wọn lọ. And Kó o fojú rí wọn mọ́. Gbogbo the kó lè Red ní Sea- ẹ̀ ní fojú rí wọn mọ́ lórí. Yóò máa mú àwọn ìbùkún yẹn ní kọ̀ọ̀kan torí I àkókò cannot wa. taking those Ìbùkún blessings yìí one after the other. ó ń sàn dé wa ṣùgbọ́n ẹ mọ̀ dáadáa. This blessing is flowing, Holy Ghost. but it's Látọwọ́ flowing Kristi from ṣe. Holy Spirit, and it's from the Holy. It's from Jesus. Mo kàn rí pé inú mi ń bàjẹ́ lọ́wọ́. Is the comforter. Holy Ẹ jẹ́ hallelujah. Hallelujah. Ọlọ́run àlàyé ní kí n ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí ó fẹ́ di ké mọ́ mi lọ́wọ́. This ministry Is the is helper. becoming too healthy. Olùrànlọ́wọ́ ni. Is the helper.
olùrànlọ́wọ́ ó kò tẹ̀ ti pẹ́ mi ò mọ̀ bá a ṣe ń gbàdúrà gbogbo I don't even know how to pray again. tọ́jọ́ mẹ́ta tí mo ti gbàdúrà I gbẹ̀yìn. pray. ó ní ó ń ràn wá lọ́wọ́ nínú gbogbo àìlera wa. He's helping us in all Amen. our infirmity. kódà ó ń kọ́ wa bá a ṣe máa jèrè. He's teaching us how to win. God, Holy Ghost is an accountant. Holy Ghost is a doctor. Ẹ̀mí mímọ́ olùṣirò ni olùtọ́jú ni. nínú ìrírí mi ẹ̀yìn ọmọ Ọlọ́run. From my experience, a fẹ́ gbé wàhálà kan ṣẹlẹ̀ sí ewúrẹ́. there was a problem. A goat has a problem. wọ́n kọ́ wa o. We were àwọn ọ̀gá tó kọ́ wa wọ́n kọ́ wa dáadáa wọ́n kọ́ wa. teachers or lecturers, they taught us. báwo ló ṣe lè gbọ́ ọmọ jáde ní ewúrẹ́ ṣùgbọ́n wò bá wọn. How will you deliver a baby Àrírí. from the womb of our ẹ goat? kí hallelujah. But Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. ṣé ẹ̀kọ́ wa lọ́wọ́ ẹ̀ bá tún gbà ká mẹ́ta wàá gbé ló wá gbórí jáde dá padà tó bá gbẹ́sẹ̀ jáde dá padà wọ́n á kọ́ wa nínú ìwé. we were told ṣùgbọ́n ọjọ́ tí màá kọ́kọ́ ẹ̀ káńtà ẹ̀ lókè àgẹ̀rẹ̀. for the first day I will do it. ǹjẹ́ àmọ́ nǹkan tí mo ṣe ẹ̀yàn ọmọ You Ọlọ́run. know what I do? mo ní Olúwa ojú òní tì mí bí o. I said, God, I will never be put into shame here. lọ́jà rí kọ́ mi. Teach me. wà wá mọ̀ dáadáa pé Ọlọ́run rẹ̀ mímọ́ tíṣà gidi ni. Then you will know the God of Ìbá Holy ṣe doctor. Spirit is a teacher. ìbá ṣe Be accountant. a physician, ìbá tí o accountant, mọṣẹ́ tó yàn láàyò lábẹ́ ọ̀run. whatever work you choose. bẹ́ẹ̀ ni mi dédé ru láti inú ọkàn mi lọ́hùn. I just inspired. kíní kankan dédé ru láti ọkàn mi lọ́hùn. Something just kí bọ́ báyìí inspired me. mo dẹ̀ kí ìbọn náà mo dẹ̀ sí náà ni mo gbé jáde mo wá lórúkọ ṣé mo mọ̀ ọ́ ṣe. ẹ kí hallelujah. I just give my Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. tó o bá mọ̀ What you Ọlọ́run don't mọ̀ o. know, God knows better. nǹkan tó o mọ̀ tí mo lọ́lọ́run ṣe ìyànmọ́ lọ́run. Ọlọ́run mọ̀. mọ́dúró tiẹ̀ báyìí ó ń wù ẹ́ jẹ́ kí n ràn ẹ́ Is by your lọ́wọ́. mo dá side. télọ̀ ni ẹ́ Let me mo bá mo help ti máa gé aṣọ yìí. You are a tailor. sísẹ̀mù ó tún ṣẹ̀ṣẹ̀ jáde. How will you design akẹ́dẹ̀ẹ́dẹ́ this ni pé show? mọ́lẹ́ àtọ̀sọ́kẹ́ wà á You dẹ́ just discover ó lè má the tán light kankan show. kó kàn dípò kàn dédé gbọ́wọ́ náà kàn gé náà. Or you just cut it somehow. àjọ ọwọ́ ẹ̀ mú wà á dẹ́ sí. And ìjọ you ló máa hold bẹ́ẹ̀ lé your o. hand, you will cut it. You will not do it. You will hold your hand. gbogbo orísun ìbùkún ó kọ́ wa láti jèrè. God blessing is teaching us ọmọ ti today. sá I ẹ know kí it. hallelujah. Hallelujah. ìrántí Ọlọ́run náà ni tó bá jókòrin ni region of Asia àjọ nìbàjẹ́ amen. Maybe she's a minister of God. madam You have jẹji been bó ṣe dolówó nìyẹn ó kàn fún ẹ̀nà sí wa á jẹ́ ìdú fún wọn ò tí bẹ̀rẹ̀ sí máa lè dún léṣe àgbáyé o amen. the broad káyé chapeau Abacha tó káyé June 12 tó tẹ̀lé for fún ọdún her. o And that ó was ṣe ìlú kò tẹ̀ sórí èdè lọ́wọ́ yìí tí ẹ rí ìgbà tí June 12 bẹ̀rẹ̀ ta bẹ̀rẹ̀ sí máa ra sawdust báwo yẹn ṣe ya wá nìyẹn ní ọbẹ̀rẹ̀ sí máa ra ẹ kí hallelujah. Hallelujah. ó dẹ̀ ó ra rẹ̀ lé lórí. Then, and she became rich. Ọlọ́run máa ń kó wọn bá a ṣe ń jèrè jẹ́ kókó ẹ. God can teach you how to gain. mi ò mọ̀ bùkún tó bẹ́ẹ̀ mi ò mọ̀ bùkún bẹ́ẹ̀ lábẹ́ ọ̀run tọ́lọ́run ò lè kọ́ wa. I don't know tí anything. ò ní tàlé wa lórí ẹni tó fọ́ ẹ bá mi parí ẹ̀ máa lọ. Róòmù orí ìkẹta ẹsẹ̀ 32. Romans chapter 3 verse 32. Róòmù orí ìkẹjọ jàre mo ní orí ìkẹta. Róòmù orí ìkẹjọ 32. 32. ẹni tí kò dá ọmọ tìkára rẹ̀ sí. ẹni tí kò dá ọmọ tìkára rẹ̀ sí. He who did not withhold or spare even his own son. jẹ́ mọ̀ pé ìgbà tí Jésù kégbe bàbá When Jesus gbà mí lọ́wọ́ ó yẹ kí Jésù deliver gbà me. ó yẹ kí bàbá gbà. God bàbá ní mi ò ní gbà nítorí àwọn wọ̀nyí. But he said I will Bí bá gbà ẹ́ lóòótọ́ bá padà délé ṣùgbọ́n o lọ lọ́wọ́ òfo. Àtọ́kọ̀ Jésù ẹ̀ lọ lọ́wọ́ òfo. Ẹni tí kò dá ọmọ rẹ̀ sí, ó bá ọmọ rẹ̀ pàápàá. ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa. Nílé ó jọ̀wọ́ ẹ̀ lọ́wọ́ fún gbogbo wa. For us all. yóò àti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́. He will make us so within So ohun tó retí lọ́dọ̀ Ọlọ́run, ohun tó béèrè lọ́dọ̀ all. Ọlọ́run, àbí ohun gbogbo ni. Tó o bá ti wá rò lọ́kàn ẹ̀ lọ́run, If you are not thinking pé within nǹkan tí mo you, ń béèrè lọ́wọ́ Ọlọ́run, What ìjọ I'm Ọlọ́run ò asking ní fún mi. God- Nǹkan tó ń sọ ni pé nǹkan yẹn ju Jésù lọ. it means you are saying it's great. That thing is greater. Ọlọ́run bá fún wa ní ẹni tó ga jù, ìbùkún tó ga jù. If God could give us Ẹ̀bùn tó the ga greatest jù. blessing, the Kí ló greatest kù gift, lábẹ́ ọ̀run tí ò lè fún wa? what else can He not give Tó us? yẹn ni kò kí ìsinú Kristi. Téèkì pòsíṣẹ́ ẹ̀ jókòó tì í. Take your position in Ìwọ Christ. náà jókòó, má Sit ṣàkiri. down. Stop running at Má jẹ́ kórìí ẹ̀ máa gbóná o. Má jẹ́ kọ́kọ́ ẹ̀ gbóná. Wàá kà lápá allow tẹ́sán. anything to Torí ò lè dáhùn kan mú lórí ẹ̀ kó yí padà. because you cannot Jésù take ti ṣe anything. àṣepé. Olúwa mo dúpẹ́ torí kò ti ṣàṣepé lórí ọ̀rọ̀ mi. Ó yẹ jẹ́ gbàdúrà lórí God, ọ̀rọ̀ mi. thank you. You perfect my way. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, Ó we kó pray. wa síkù nígbà tí ó wà náà gbà Gẹ́stímánì. We were in your belly when you were in the garden of Gethsemane. Àní làágùn mọ́ máa wí bẹ́ẹ̀ mi ò ní làágùn mọ́ I lórí will ogun. no more struggle. Bẹ́ẹ̀ ni No more. a ti làágùn kọjá. With Orí struggle. ti fọ́ wa kọjá. Struggle is past. Lórí ọ̀rọ̀ yìí mi ò ní lẹ́fọ̀ọ́ So yìí in mọ́. this case,
I will Ó not ti have parí any. iṣẹ́ bàbá. You perfect Mi ò ní everything. làágùn mọ́. I will no more struggle Orí fìlà for ọ̀pọ̀ ló anything. fi dé wa lórí. Because you cover Ṣòkòtò our head ọ̀pọ̀ ló with fi wọ̀ different wá. gave us different choices. Ooru ò ní mú mi mọ́. No more Mi ò ní heat. làágùn mọ́ lórí ọmọ. No more heat. Mi ò ní No more làágùn mọ́ struggle. nínú ìrìn àjò. No more struggle. Ètò tó ṣe kalẹ̀ ó gbé tèmi lé mi lọ́wọ́. The plan you Wọ́n ló done ṣe already. ìlérí Jésù ló mú You ìlérí jẹ. promise because and you fulfill this promise through Christ. Ọwọ́ Jésù ló gbére sí. You gave Jesus all Ire blessings. yẹn dẹ̀ jẹ́ tèmi torí And the Jésù good jẹ́ thing Olúwa is for mi. me because Jesus is my Lord. Gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ Jésù nìkan ló gbére sí. You gave Jesus all Ó dẹ̀ ti blessings. fún wa ní Jésù olùgbàlà. And you've given us this Ó gift. fẹ̀mí mímọ́ tọrẹ pẹ̀lú rẹ̀. You gave us the Holy Spirit as Nítorí náà mi well. ò ní tálákà láyé Therefore, mọ́. I will no more rest. I will no more wretched. Àpáta ayérayé adópẹ́ ajúbà rẹ o. Rock of Ages, we thank O ṣé you. o bàbá o ṣé Thank lálẹ́ you, O yìí. Lord. O Thank ṣé you fún for this. ìjíniníyè. Thank you for this. O ṣé bàbá adópẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ lórúkọ Thank Jésù you, lọ́pọ̀ ìgbà O ẹ̀yìn wa. Lord. Amen. Jesus' Gbogbo name. ohun tó jẹ́ ti yín Olúwa yóò ṣe All lọ́wọ́. God to perfect everything. Gbogbo ohun tó ti mú yín làágùn. All those things that has Ó caused ní ọwọ́ us stress. Jésù la fi ire sí tínú ẹ̀ yọ. Because good Tínú things bàbá and yọ. the end of Jesus is Tínú bàbá free. yọ. God is Lálẹ́ pleased gbogbo of. ohun tó jẹ́ ti sí ní Olúwa kó ṣe ní àyè. God is perfected. Gbogbo jẹ́ tọ́lọ́run. Amen. Ní orúkọ Jésù mo gba àdúrà. Amen. Orí ọ̀fẹ́ Jésù tí Olúwa wá. Ìfẹ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó wà pẹ̀lú yín. With us now. God bless you all.